So gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ẹ máa káàbọ̀ sórí ìkànnì yìí fún tòní. Lónìí ẹ tún máa bá bàbá wa bàbá Masunkumo pàdé lórí ètò. Kí lẹ máa gbọ́ lórí fídíò tí mò ń gbé bọ̀ wá bá yín yìí. Ẹ gbọ́ ilé tún yàtọ̀. Ìdí tí ọ̀kan pàtàkì nínú àwọn Christian musicians tí ó fi ya wèrè láìpẹ́ tí wọ́n sì ní kò sí negotiation fún àyàfi lọ́dẹ̀ ẹ̀kùn. Ẹ wò gbogbo ẹ̀ lẹ́bàá pàdé. Ẹ gbọ́ ṣé kí ni wọ́n tún ṣe é lẹ̀ lẹ́yìn èyí tá à ń bá fà á lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà lórí ọ̀rọ̀ Yorùbá yẹn. Gbọ́ ṣé lóòótọ́ ni ṣé àbá ní tan káfa ní tan nìyá. Gbogbo ẹ̀ ní bàbá dìmọ́ ẹrù lóòótọ́ yìí nínú fídíò eléyìí tẹ́ ẹ fẹ́ wò yìí. Ẹ bá mi farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò yìí. Eléyìí fídíò tá a máa ń pè ní edited fídíò. Àmọ́ máa yọ àwọn nǹkan kan kúrò ńbẹ̀ ni kẹ́ ẹ lè mọ̀ yìí pé ibi tá a bá bàbá ibi tá a ká wọn mọ́ ibi tá a ibẹ̀ náà gan-an ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ìjúlẹ̀ pé báyìí ni ó ṣe rí. Ẹ má sì gbàgbé pé bàbá yìí tí bàbá yìí bá sọ̀rọ̀ àkó arápá tó sọ̀rọ̀ ni òun látọ̀dọ̀ Olódùmarè lọ́rọ̀ ẹ̀ ti wá. Fún ìdí èyí mo rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wo fídíò yìí ẹ bá wa farabalẹ̀ wò ó dáadáa. Ẹ farabalẹ̀ má sún síwájú kẹ́ ẹ wá gbọ́ àwọn àwọn ẹ̀bùn kan kàbàtàkàbàtà tí bàbá filẹ̀ fún gbogbo ènìyàn. Ẹ kú ti mọ̀ pé lórí ìkànnì gbogbo ẹ̀yin olólùfẹ́ wa bàbá ti gbé àwọn ẹni Ọlọ́run wá bẹ́ẹ̀ ni wọ́n máa ní àwọn ẹ̀bùn kọ̀ọ̀kan tí wọ́n máa ń jùlẹ̀ fún ẹ̀yin tẹ́ ẹ ti ń tẹ̀lé wa. Tẹ́ ẹ ti mọ̀ wá nínú ìkànnì tàkọ́kọ́ tẹ́lẹ̀ tá a pè ní Pavilion TV. Àwa náà ńlá ní Màwòfẹ́ TV. Ẹ wò bẹ́ẹ̀ ẹ bá wa share ẹ kọ́mẹ́ǹtì pàápàá jùlọ ẹ subscribe sí channel wa yìí. Ẹ dákun torí wípé lórí eléyìí ìkànnì yìí ẹ máa rí àwọn ìjìnlẹ̀ àwọn ọ̀rọ̀ kàbà àṣírí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni wọ́n máa wọlé síbí. Bẹ́ẹ̀ ni tá a sì ní já yín ní tàmá bó ti wù kó rí. Ẹ wò ẹjẹ́ àjọ débẹ̀ ẹjẹ́ àjọ gbìmọ̀ wo fídíò yìí ká tó gbọ́ titun tí bàbá yìí tún sọ nípa orílẹ̀-èdè Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ wọnú ìgboro àgbáyé. Àwọn owó tó ní wèrè tó kàn tá ló tó kun wèrè. Ẹ má gbàgbé bàbá sọ pé àwọn ìwé ni tẹ́lẹ̀. Bàbá tún sọ pé olórin kan máa ya wèrè ó sì ti bẹ̀rẹ̀ lára ẹ̀ díẹ̀díẹ̀. Nígbà tẹ́yin náà bá gbọ́ ẹnu ọ̀yà yìí ẹ sì láǹfààní àti kọ́ọ̀tì ibẹ̀ ẹ tètè fi ránṣẹ́ sí àwọn ọmọlẹ́bí ẹ̀ àbóhun pàápàá kó tètè ṣe kíni kó tètè múra sọ̀rọ̀ ayé ẹ̀ kó tó di pé yóò yíwọ́ tán pátápátá. Ọ̀dà káṣírí ó tú o àṣírí ènìyàn bá wá tú àṣírí àìsàn àbógun ayé èèyàn ó wá kùn sọ́wọ́ onítọ̀hún bí ó ṣe ṣe. Ẹ wò á tún pàdé ẹ jẹ́ ń fohùn sí nínú ilé kẹ́ ẹ bá wa gbọ́ ètò yìí òun rèé. Tàtọ̀rì kọkùnrin tàtọ̀rì àwọn ẹni máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Bẹ́ẹ̀ ni bàbá. Àbí kí ṣánṣán yẹn ń gbé pọ́n. Ọlọ́run lóhùn fẹ́ ṣe nǹkan ẹ̀pẹ́ yìí lọ́ọ̀yà. Ṣé lọ́ọ̀yà kọ́ wá lè ó lè lọ́ọ̀yà Ọlọ́run náà. Kò yé wa o. Ṣé ẹ rí pàdé lọ́balọ́ba yọ̀ ń pè. Àbí kò yẹ olóòtú. Ó yé mi bàbá. Ṣé ẹ rí pàdé lọ́balọ́ba yọ̀ ń pè. Yóò bá ẹ jí ẹ má sùn bẹ́ẹ̀ dẹ̀ sùn. Ọlọ́run máa ṣe o. Bẹ́ẹ̀ni. Pàkúté rán ti dẹ́ o. Wọ́n fẹ́ tọwọ́ àwọn ọba wọn mẹ́rẹ̀ bá wọn wí ọba olóṣèlú rẹ̀ pọ̀ bẹ́ẹ̀. Ọba olóṣèlú rẹ̀ pọ̀ ẹ sọ bá ṣe ìbáyé mọ́ àwọn ìwà kò lẹ́nu ọ̀rọ̀. Àwọn bá ìwà kójọba gidi wọn lẹ́nu ọ̀rọ̀. Ọba òṣèlú ló kàn. Ọba òṣèlú rẹ̀ pọ̀ ẹni mẹ́wàá wà ní yàrá kan. Ọba òṣèlú jẹ́ méje. Ọba àbílẹ̀ jẹ́ mẹ́ta. Ìbò iṣẹ́ fẹ́ dì. Kẹ́ wọlé. Kẹ́ máa wọlé. Gbẹ̀rẹ̀ gbowó àbẹ̀tẹ́lẹ̀. Ìgbowó àbẹ̀tẹ́lẹ̀ àrẹ ẹ̀bùn kì í jẹ́ kéèyàn sọ̀rọ̀ tọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Ẹni bá ti ń gbẹ̀bùn kó ń gbẹ̀bùn.
ẹ̀tẹ́ rẹ̀ máa kọ́ngù rẹ̀. bẹ́ẹ̀ ni bàbá. Ẹ̀rí lẹ́yìn ìpàdé wọn máa ṣe ìyẹ́kọ́lẹ̀ ẹ̀kọ́ orúkọ mi bàbá má sọ fún wọn. Iṣẹ́ wọn máa gbọ́ iṣẹ́ máa rò pé ó dé ìrè ń jábọ́. Kí ló máa ṣẹlẹ̀? Ikú àwọn ọba wa. Ẹnìkan náà sọ ààrẹ mẹ́rin ṣe àtẹ́ẹ̀tì ń pè mẹ́rin ṣẹ̀dá ọ̀rọ̀. Ikú ọba máa pọ̀ ẹni bá dalẹ̀ ẹni dalẹ̀. Iṣẹ́ mo rí gedegbe kó lọ láì ìgbà tí mo ti dé ìjúre mọ́lọ̀ ní kí n lọ farapamọ́ ìlọba lóhun sọ̀rọ̀ lórí gbogbo wọn ìmọ̀ mi pátá kán fẹ́ kú mọ́ mi kán má tún sunkún kúrò níwájú Ọlọ́run. Iṣẹ́ mo rí wọ́n parí ìpàdé wọ́n kú dẹ́kọ̀ parí ìpàdé mo rí pa àwọn ẹ̀mí kan wọlé. Àwọn ẹ̀mí? Wọ́n wọlé síbi tó ń ṣèpàdé. Mẹ́mọ̀ túmọ̀ rẹ̀ o ẹ̀yin Yorùbá ẹ bá ń túmọ̀ ẹ̀. Mo rí pé aṣọ àwọn èmi inú wọn obìnrin wà ṣòru gbá sórí. Ìgbá? Ìgbá egbò kìyàn ń fàgbàdo ṣe. Egbò? Egbò rẹ̀ wà nígbà rẹ̀ mẹ́mọ̀ wọn wí mẹ́mọ̀ òṣàyò jẹ́. Ṣé mo rí pé ó ń gbọ́n kúlúńbù ṣe sínú èso wèrè pèsè orí inú oúnjẹ wọn inú aṣọ wọn ìbá ti dalẹ̀. Wèrè dé nìyẹn. Àwọn ìbá kọ̀ọ̀kan ọba sóòótọ́ ọ̀rọ̀ náwọn ọba àti baálé àtàṣípà àtẹwòrò tó èyí lọ pàdé. Àwọn èkó gba orí nǹkan kan gbà kán kò wá síbẹ̀ máa jìyà torí gẹ́gẹ́ lẹ́sẹ̀ máa ń jà. Mo rẹ́nìkan náwọn ọkùnrin ìwọlé ẹ̀ máriwòrò so mọ́ra pẹ̀lú aṣọ pupa. Ṣẹ̀gó ni. Àmẹ́mọ̀ orúkọ rẹ̀ o. Màrìwò àtọṣọ pupa. Ṣé mo rẹ́nìkan kóun náà wọlé bó ṣe wọlé báyọ̀ ọkùnrin wà. Mo ní gbogbo inú aṣọ rẹ̀ dàbẹ̀ ń pè gbò wà níbẹ̀. Báwa mọ́ ábẹ́ mi lè ṣe légbò yàn àwọn ṣọ̀pọ̀nà rẹ̀ ẹ̀. Ṣọ̀pọ̀nà máa bá wọn ṣe ìpàdé ẹ̀yin ọba ẹ̀ múra o bàbá má sọ kú mọ́rọ̀ Ọlọ́run rán. Ṣọ̀pọ̀nà máa bá ń ṣe ìpàdé bẹ́ẹ̀ tilẹ̀kùn máa wọdún a máa wọ̀nú lé obìnrin gbégbá ẹ̀dá ní mẹ́mọ́. Ẹ padà o ẹ má gbàbọ̀dì ẹ má torí owó tàlú yín o ẹ má torílẹ̀-èdè yín ẹ má ta ìdílé yín ẹ má rò pé kọ́ ọmọ pamọ́ o bí sẹ́ máa kọ́ ọmọ pamọ́ sí àyà atẹ́gùn kò ní dé. Kí Jésù ìdí àwọn kan ti wà hàn nílẹ̀ o. Ẹ ronú ìpàdé lè ń bọ̀ yìí ìpàdé ọjọ́ keje yìí. Àṣẹ̀yìnbọ̀ pàdé náà kò ní ẹni á lè dé o. Yóò lè o á lè o. Iṣẹ́ ikú bẹ́rẹ̀ kànáà bẹ́ṣẹ́rẹ̀ ìpàdé yìí o. Ọba náà ní níṣẹ́ olótù. Bàbá. Odò ọba kú o. Ká bá bínú wọ odò ọba ó ṣọ́dọ̀ ọba máa gbé èèyàn lọ èpè sí o. Bẹ́ẹ̀ni. Kábádẹ́kọ̀ káwọn bàjẹ́ ṣe ẹni pé wọ́n. A máa yọpa wọn wá. Bá wa ẹ wo olótù. Bàbá. Ọ̀nà mẹ́ta rẹ̀ wà nílẹ̀ Yorùbá. Ìkíní. Mo ń gbọ́. Ó lè máa jẹ́ báyìí bí ọmọdé mọ̀ ibi mọ́mọdé rẹ̀ mọ́ sọ́dé o. Àwọn olùṣẹ̀ṣe. Ok. Àwọn Mùsùlùmí. Àwọn Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ni. Kíní kan rán pariwo ìsọnù lọ́wọ́ gbogbo èèyàn kan wá kiri o. Kí ni ẹ? Òótọ́ rẹ̀ sọnù. Òótọ́ ti sọnù. Orí àwọn oníṣẹ̀ṣe ń kọ̀ọ̀kan fi ń wá. Ṣòtítọ́ kó tún ṣòdodo. Ṣòtítọ́ kó tún ṣòdodo. Ẹni bá ṣòtítọ́ ní máa lẹ̀ gbé. Ṣòtítọ́ kó tún ṣòdodo.
ṣòtítọ́ o kò tún ṣòdodo ẹni ṣòtítọ́ lè máa lẹ́gbẹ̀ẹ́ o. ẹni kó bá dẹ̀ ṣòótọ́ bá dalẹ̀ ilẹ̀ abalẹ̀ lọ. ilẹ̀ agbe. Jésù ní èmi náà jàrà tòótọ́ bàbá mi lò sùn sọ́gbà. bẹ́ẹ̀ni. gbogbo èso kò bá so dáadáa nínú pàdé lọ́balọ́ba yìí wọ́n máa gé dànù o. fèrè fà. Ọlọ́run máa gé àwọn ilẹ̀ máa gé dànù. ọ̀dà bàbá torí àsìkò torí. mo wà pẹ̀lú rẹ. kí ló máa wá fìyà jẹ wọ́n yìí torí nígbà wọn fẹ́ ṣèpàdé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti gbà pé wẹ́ tí wọ́n bá lọ gbà tí wọ́n kọ́ lọ wọn. ọmọdé yìí olóòtú kó ń sọ yìí o tún bèbí kí n máa fi à. ẹ̀tọ́ kó yí àwọn kan àwọn ìyẹn kan. àníwọ̀n ní ṣòtítọ́ náà yóò fìyà jẹ wọ́n. ààrẹ owó rẹ̀ wọ́n máa fi tí wọ́n lẹ́nu ẹni bá dẹ̀ jẹ́ kówó tí wọ́n lẹ́nu àwọn onímọ̀lẹ̀ àpá o. mọ̀lẹ̀ ó ṣé àpò Jésù kì í pààyàn. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ànábì Muhammadu kì í pààyàn. bá a wà. ṣùgbọ́n àwọn ńlẹ̀ wọn gbóòràn gbọ́. wọn gbọ́ kọ́ọ̀mù. wọn gbọ́ kọ́ọ̀mù o. òun náà náà ṣe ṣẹ́wà kan láwọn ṣe jẹ́ kó máa fi wọn búra. wọ́n ti máa pa ẹ̀sìn méjì kù. àwọn ẹ̀gbọ́jẹ̀gẹ́. Jésù rẹ̀ tẹ́ ẹ̀gbọ́jẹ̀gẹ́ jù. òun ni ṣé wọ́n lo Bíbélì Jésù náà ni. ẹbí kú ẹ̀ pálí náà gbé sílẹ̀ yìí. pálí ni. lọ́mọ ẹ̀ka gbọ́ kú. ṣẹ́rẹ̀ bẹ̀rẹ̀ máa bẹ Ìgbòho. ìyẹn olóyè Sunday Igboho. bàbá dáadáa ọmọ dáadáa lọ́dọ̀ mi. tọ́. ṣe rí yẹn Ọlọ́run bá pè nígbà wà ká ní àṣẹ ní ó sọ̀kalẹ̀ fẹ́ni a bá fi ṣẹ́ rán. àṣẹ ní ó sọ̀kalẹ̀ fẹ́ni a bá fi ṣẹ́ rán. kí Sunday Igboho wá ṣọ́ra kó rántí a ó mẹ́rin jọba o. ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀. ẹ̀wọ̀ pàdé yan ti lọ ṣe lífẹ̀. kàn pé Sunday Igboho lórí tẹlifíṣàn gbígbóná bísí. bẹ́ẹ̀ ni wọ́n pè níbi tí ìpàdé náà lè yọrí sí. tọ́. ìgbà wọn fi pàdé sọ́wọ́ lórí ààfin olórí ilẹ̀ Yorùbá kọ́hún ò ṣe kò jẹ́ ìkóran wá ṣe. ẹ̀ náà ti mọ̀ kò lẹ́sẹ̀ ńlẹ̀. ìyàtọ̀ wà mẹ́. ṣé torí òmìnira máa kán dùn ránṣẹ́ wá ṣe. ìyàtọ̀ wà mẹ́ wọ́n torí ààbò àti túpọ̀. ẹ ṣàbò lè fẹ́. sọlọ́pàá tó tó. ọlọ́pàá ò tó. àánú yín dá ẹ̀wọ̀ báyìí kí n tàn jẹ́ ṣé ẹ̀rọdún yìí ń bọ̀. olóòtú wèrè máa pọ̀ o. wèrè. Ọlọ́run mo fi búra. ṣé bí èsì àwa Yorùbá àbí àwọn aṣíwájú wa ni. ọ̀dọ́ rẹ̀ máa ya wèrè. pẹ̀lú mu kú mu náà mú yìí Olúwarẹ̀ bá mi o. ni wọ́n máa ya wèrè. bẹ́ẹ̀ wá ngbéyàn bá ń lọ ṣé wọ́n ti ya wèrè kéèyàn lọ òde ìgbéyàwó kó obìnrin lọ kí kò wá pátá kí kò wá ṣòkòtò kó dẹ̀ ń lọ ní ìhòòhò. wèrè ìgbàlódé nìyẹn ní ṣe kọ̀fáàmù wèrè. àrè ibẹ̀ náà ló ti máa bá bẹ̀rẹ̀ wọ́n kì í ṣe kọ̀fáàmù wèrè kí ìyàtọ̀ wèrè ọmọbìnrin yìí ń kọrin yìí kí orúkọ ẹ̀ yéèyàn kówó lọ́jà ó lára aṣọ gbogbo rẹ̀ jẹ́ hò ó wá wọ́ kí Tọ́pẹ́ Àlàbí ọmọbìnrin yìí kọrin dáadáa èyí ó wá wọ ń lọ níta gbogbo ara ẹ̀ láàrin kí ìyàtọ̀ pẹ̀lú wọn àti wèrè. ọmọ pé sẹlíbírìtì ni. ó máa tì wọ́n débi kan ẹ̀rílẹ̀ pẹ̀lú mukúmu ọmú yìí. sẹlíbírìtì. ẹ̀wà ṣẹ́ wọn ṣọ́ọ̀ṣì ní ń pọ̀ ẹ̀yin oníṣọ́ọ̀ṣì ẹ fi ṣọ́ọ̀ṣì lẹ́nà kẹ́dá lè ṣẹlẹ̀. bàbá ẹ já padà sórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí lórí petition tó lóye Sunday Igboho kọ tá a ti fi ránṣẹ́ oríṣiríṣi wàhálà ló máa ń ṣẹlẹ̀ débi wípé wọ́n gbónírọ́ dìde pé Sunday Igboho lọ́wọ́ ẹnìkan àwọn ọlọ́pàá òkè òkun mú wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. rẹ kọ́mọdé olótù kó tún wí mo ti sọ ẹlẹ́gbà mẹ́mọ̀ kan máa gbéwè lọ. ẹ sọ bẹ́ẹ̀. mi bóòdù ṣùkẹ́ wa yìí mi nìkan máa kán ṣẹ́ẹ́rì ìwé ni wọ́n gbé lọ. òun bàbá bá ń jí ṣe kí Sunday gba àtàwọn yẹn ṣùrù gbò wọn
àwọn ọmọ ń wà ní lẹ́tà ohun tó ṣe nì. mo tó ń ṣe òyìn dààmú ọ̀rẹ́ ìyá lọ gú oyéye o ẹni apé káàsìn lórí ẹ ìyá lọ gú oyéye. wọn ọmọ ń wà ní lẹ́tà wọn ọmọ bá ń lọ ọmọ borin agbèǹgbà wọn ṣe ń rọ mátà nígbà Yorùbá bá ń ṣe bá ṣe Yorùbá máa dádé kó máa jókòó gẹrẹmẹjẹ báyìí ní òjijì ló máa bọ nígbà tó Olúwa máa mú ìkólọ Síónì ìkólọ Yorùbá padà tí àṣẹ máa padà sẹ́ràn wọn lọ́ba kẹ́rù máa mọ́ra rẹ̀ lẹ́rú kí ìjòyè máa mọ́ra rẹ̀ líjòyè bí àlárò máa rí ẹ̀kọ́ lẹ́ẹ̀kọ́ orúkọ mi tì ìjọba rẹ̀ gbàtà ń lọ mọ rondo ìpìtàn lórí ẹ̀rílẹ̀ ẹ̀sìn wọn máa ṣe pẹ̀lú Yorùbá òmìnira Yorùbá kò sí. èsì ẹ̀rọ kẹ́yàn bá máa jogún kógún tí ó máa pìtàn kìtàn. Bẹ́ẹ̀ni. ẹni máa jogún kógún ìtàn kìtàn ló máa pàkẹ́. Bẹ́ẹ̀ni o torí wọ́n fẹ́ jogún kógún. ààrẹ àbí kí ó ń sọ èyí kí pàlápàlà èyí bèbè àbẹ̀bí nídìí ajá. Yorùbá ti dúró Yorùbá ti lọ. Yorùbá ti lọ. Ẹ̀sọ̀gbọ́n a máa dá sí i. Sunday Igboho máa ṣe bí ìkan lára yín Yorùbá kí Bọ́lá Tinubu ààrẹ rẹ̀ rán Sunday níṣẹ́. Abẹ́yìn kò gbọ́. A gbọ́. Yóò ga sójà kan ọ̀gá ọlọ́pàá kan lẹ́kọ̀ọ́. Ẹ̀wọ̀n kan ọ̀rọ̀ náà kò yọrí síbí. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ akọrin kan ní ṣọ́ọ̀ṣì wa lè ṣe ráwọn nílé ayé bá ń kú bí èlùbọ́ àwọn èèyàn ló gba Jésù lólúwa nílé ayé bá ń kú bí èlùbọ́ o àwọn èèyàn ló gba Jésù lólúwa nígbà tó òpin bá máa dé bá wọn ṣe mo sọ mú àṣírí máa tú gba àṣírí tú mo wí mo rẹ́mí ẹ̀sán rẹ̀ wá rẹ̀ ń bọ̀ lókọ̀ọ́lọ́kọ̀ ìgbà kúrò lásìkò ẹ̀sán mo lásìkò ìjìyà rẹ̀ dé o ẹ̀kọ́ máa tó fojú mímú hàn àtẹ̀mí ń sọ̀rọ̀ àtẹnu ìkejì tó ní kò rẹ̀ hàn yìí tún sọ̀rọ̀ ìran kan ní kò rí bá a máa tó mo lóòótọ́ òtítọ́ tó fara hàn. mo máa fara hàn kẹ́ òdodo máa fara hàn. Òdodo máa fara hàn. Àtẹ̀yìn náà ẹ̀yin ń sọ̀rọ̀ ẹ̀ ń gbọ́rọ̀ kiri. Olómi ti ṣe kí iṣẹ́ yẹn ń ṣe pìrìsẹ́ńtà gẹ́gẹ́ pìrìsẹ́ńtà. Bẹ́ẹ̀ni. Ó ti ṣe lẹ́yìn Yorùbá títí ó ti tẹ́. Bẹ́ẹ̀ni. Oògùn rodẹ́ ń polówó. Yóò sá jẹun. Ebi àdé ọlọ́mọ́fìdí pàwá kẹ̀. Àṣẹ o yóò sá jẹun. Ọlọ́mọ yẹ ká jẹ wọn ọ̀tá. Ọgbà tọrẹ bàbá wá sí. Ọ̀rẹ́ kọ́ kò gbọ̀ oúnjẹ. Ó àmàlà àrẹ ìṣànpọ̀ngélé tí ó. Ebi láà palú ààrẹ. Iṣẹ́ àmàlà ń gbọ́ àmàlà aláfù. Ìyẹn ń gbóná fẹ́lifẹ́li. Pẹ̀lú ọbẹ̀ gbúre. Ọmọdé má tì mí lọ sí nǹkan mi. Kó máa la máa wù mí jẹ. Àmàlà ọ̀tá rẹ̀ ń yọrùkúrú yìí. Pẹ̀lú ọbẹ̀ gbúre ọ̀bọ̀rọ̀. Àjá ọ̀bọ̀jú. Àjẹ pọ̀gùn pálá. Ọ̀tàdẹ̀rẹ̀ níṣe ṣé kò ní jẹun. A jẹ́ kí pípa ń kú. Ó di dandan kó lè jẹun bàbá nítorí àsìkò wa. Lẹ́yìn tẹ́ ẹ dé láti orí òkè mo fẹ́ béèrè àbẹ́ ní kókó tẹ́ ẹ tún fẹ́ sọ mẹ́rin kí n tó lọ béèrè. Ẹgbẹ́ bí ṣé bá ti sọ mi pé kí n lanu mi. Bẹ́ẹ̀ni. Màá kún. Ṣé lẹ́yìn tẹ́ ẹ dé. Ilé-iṣẹ́ ọkọ̀ òfurufú kan máa tún pàdánù o. Kọ́dún yìí parí o. Aeroplane máa já. Ó máa já o. Ẹ̀mí ìdẹ́ máa sọnù kò ní kéré o. Pé kò ní kéré. Àkókò ìdájọ́ ti dé.
ẹni pé kóun má kú ìlọ́fàwà gílíntì rọ̀gbàdì ṣáà gílíntì kò kúrò fáwọn ẹran wẹ́wẹ́ olùrántí aṣọ tí ẹ̀fọ́ ọmọ tàró ń bí wí o bàbá má sọ fún wọn ń parọ́ ẹ kúrò nílé di ilẹ̀ dídá o. Má sọ lórí àwọn ẹlẹ́sìn o. Ọyà ń gbọ́. Ọlọ́run rán mi sí yín. Ẹ̀yin bàbá ìwà lídìí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ìmú òótọ́. Ẹ wá àwọn èèyàn wówó lórí social media o. Kàn má da wọn lọ́run gbé kalẹ̀. Kàn má dàrú. Kàn bá pọ̀ máa dẹ̀yàn lè dáṣẹ́ Ọlọ́run rú o. Èmi mọ̀ dájú pé ìṣẹ̀ní máa gbèjà Ọlọ́run àtógbèjà tó ọba yìí ń gbéyàn níjà kẹrù ń bọ́ níjà. Bẹ́ẹ̀ni. Ẹ lè gbèjà Jésù ẹni bá jẹ́ dìdìrì. Wọ́n ń gbèjà Jésù ó mọ̀ gbà yẹn bí ọmọ orúkọ ìyá ẹ̀. Ní òun súnmọ́ ni. Ara rẹ kò dáa kó bá ń gbèjà Jésù. Kó bá ń gbèjà Ọlọ́run ṣé èèyàn rẹ Ọlọ́run rí? Ó sún wa o. Ó ń gbèjà inú òrìrí kó ń gbèjà. Ẹ máa bí sí kẹ máa rẹ̀ ṣé ìṣọ́lọ́run rè sọ́bà? Ṣó láwọn ìmá máa bí sí wọn máa rẹ̀? Ṣé ẹ̀fọ́rí kò sí níbẹ̀? Gbẹ̀yìn gbé kí n gbàdúrà yìí máa tó gbàdúrà yìí o. Màá fẹ́ béèrè mo ti pọ̀ tẹ̀. N bá ti tẹ̀sí. Màá fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Biafra. Yorùbá ò lè ṣe bí Biafra ẹ gbọ́ta. Yorùbá ò lè ṣe bí Biafra. Ṣùgbọ́n ní Biafra ni wọ́n gbìyànjú agbára wọn àmọ́ àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí ó mì ìdílé bá fẹ́ gbé lọ lóṣù. So bàbá ẹ ti ń sọ̀rọ̀ láti àárọ̀ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá. Àwọn bèjì àbí alábàágbé wa ń kọ́ kí lọ́lọ́run wí ní ìtàn yẹn ní orílẹ̀-èdè Biafra. Ọ̀rẹ́ Biafra gbogbo agbára yẹn bá níran máa lò. Ṣẹ́mọ̀ mẹ́ta àwọn ńlágbára Yorùbá ń lọ́pọlọ. Ok. Àwọn ńlágbára. Yorùbá ń lọ́pọlọ. Yorùbá ń lo ọpọlọ. Ìjọba àpapọ̀ ń lo àṣẹ. Ìjọba àpapọ̀ ń lo àṣẹ. Ọlágbára ó lè díẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni gbé pèdàdé kó bá rẹ́ni máa ṣépè fún ló máa ṣiṣẹ́? Kí kó bá rẹ́ni tó máa ṣépè fún ń bọ́. Ẹni gbà ṣe dání ìgbà yìí kó bá rẹ́ni kankan tá a ṣe sí. Àwọn Biafra náà máa lọ bẹ̀tà ṣùgbọ́n á gbóná jọjọ o. Ọlọ́run. Àmọ̀ràn wo lẹ wá fẹ́ fún ìjọba Nàìjíríà lórí Biafra? Ẹ sì mọ̀ràn yìí máa èmi mẹ́mú ṣé Nàìjíríà ṣì wà? Kò sí àmọ́ kan ń sọ pé àwọn wà. Ààrẹ ẹni wà ní yàrá kó lè ń gbé kan lọ ó lè ń jí nǹkan gbé láago 2 òru. Ó wá ń sọ fún ó lè pé ó lè mú mọ̀ ẹ́ o. Jáde pariwo. Ó pariwo ó sọ pé òun. Ó dẹ̀ máa ṣe ó lè. Ó lè mú lè yọ wà lọ ríbà rẹ̀ bá mọ̀. Ṣẹ́rí Biafra máa ń lo gbogbo agbára wọn. Àdúrà mi rí pé kọ́lọ́run so wọ́pọ̀ pẹ̀lú wọn. Kọ́lọ́run so wọ́pọ̀ pẹ̀lú wọn. Báwa káwọn Sunday Igboho má dáwọ́ dúró kó má wà Nàìjíríà ṣàárẹ̀ mọ́. Kó má wà Nàìjíríà. Àrẹ mẹ́mẹ́ ni Sunday Igboho ṣẹ̀yìn ń bá a bẹ́ o. Àwọn ń sinwó ni. Mẹ́mẹ́ ni Moses ṣẹ̀ ní ṣe nílẹ̀ Egypt kán máa pé kó wá bẹ̀bẹ̀ o. Ṣé Fáráò ń ṣe? Kò yé ayé o. Ẹ jẹ́ káwọn èèyàn mi lọ ẹ̀ẹ̀kan lọ Ọlọ́run tẹ̀sẹ̀ Fáráò láyàlé bó ṣe ń ṣe Nàìjíríà láyàlé. Ẹ̀rí gbogbo àwọn apàṣẹ ìwà nílẹ̀ Nàìjíríà àtìlẹ́ aṣòfin àtìlẹ́ amòfin àtìlẹ́ arúfin ẹ̀rú máa ṣẹlẹ̀ sílé wọn lóṣù kejì ọdún oṣù kìíní ọdún sóṣù kẹta. Ààrẹ ẹ̀rí ohun Bọ́lá Tinubu kò fẹ́ ṣe ẹ̀bẹ̀ kó pín lórí òun ṣùgbọ́n ṣé kò bá pín lérò tí àtàwọn mẹ́wàá ẹ̀
ẹ̀kọ́ lẹ̀ ẹ̀kọ́ orúkọ mi tì í níbi tí Babangida wà níbi tí ó wà bàbá Bọ́lá Tinubu ẹ mọ́ ń lọ àfẹ́ ń lọ ẹ̀tún ní adíhò ó tún pé kán máa dínwó pẹpẹ kí ló kù kí ló dẹ̀ kù núwò. Sílẹ̀. Ó pín gbogbo ọ̀rọ̀ ya gbọ́ pé kó bẹ̀rù Ọlọ́run kó dẹni tẹ̀ lọ́rùn. Gbogbo ẹ̀yin èèyàn pátá ìwà núùdè ẹ lọ gbà ìtúsílẹ̀ lórúkọ Ọlọ́run alààyè. Àmín. Àṣẹ ìtúsílẹ̀ kò gbà lẹ́yìn. Máa gbọ́ ojú òun kò sí núùdè. Òun wọ́ ọmọ láti ọdún òun wọ́ ọmọ òòrọ̀ ọmọ bí ó mọ̀ pé núùdè ló wà. Gbogbo ẹ̀yin oyún ń bàjẹ́ nínú rẹ̀. Lórúkọ Jésù ẹni tí èmi gbàgbọ́ àti ẹni tó gbàgbọ́ oyún ò tún bàjẹ́ nínú rẹ̀ mọ́. Àwọn ọmọ rẹ̀ ò ní dọ̀tá ara wọn kẹ́ lórúkọ Jésù. Tí wọ́n sì ní kò sí negotiation. Àwọn ọmọ rẹ̀ àgbọ́ra wọn yé. Ẹ wo gbogbo ẹ̀. Ọ̀nì náà ọjà rẹ̀ kò ní kú àrọ́jà máa tà. Kí ni wọ́n tún ṣe é lẹ̀ lẹ́yìn. Ó ní dèrò ẹ̀yìn ayọ̀ra máa fi ṣọdún yìí. Gbogbo ẹ̀yin wà ní diaspora lórúkọ Ọlọ́run alààyè ayé yín ò ní bàjẹ́ ẹ̀ ní tàjò gbé sàjò ẹ̀ má ráàánú gbà bí Jésù bá ti rí báyìí kọ́ Ọlọ́run bá ti rí ẹni ẹgbàgbọ́ bá ti rí ṣàánú yín máa ṣe Ọlọ́run má gbèjà yín jà ẹ̀ ní kú síwájú kú o àánú Ọlọ́run bá yín gbẹ máa ṣàánú o. Ọ̀pọ̀lọpọ̀ wọn yìí ń pè mí wọ́n máa tún bá àpò yìí jẹun ṣé mo tún pínwó. Àfi sùúrù. Ẹni bá ṣàánú rẹ̀ máa rí àánú o. Bẹ́ẹ̀ni. Àbọ̀ Ọlọ́run máa bá yín gbé. Àmín o. Gbẹ̀yìn dẹ̀ ràn mí náà lọ́wọ́ Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o. Àmín o. Àdélébárè o. Àrìnà kórè àkòyá ibi ìbùkún Olódùmarè kan wá bá yín gbé o. Bẹ́ẹ̀ ni tójú lẹ̀ mọ́lẹ̀. Àmín o. Jésù Olúwa wa. Àmín. Èmi lé bàbá má sọkún mọ́. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa bàbá má sọkún mọ́ rẹ̀ ti ń gbọ́ láti bí 30 ṣẹ́jú sẹ́yìn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ló wà lórí ìwòran yìí níbi tí ẹ ti láǹfààní àti pé bàbá ẹ bá bàbá sọ̀rọ̀ lórí ohun tí ẹ bá fẹ́ tó rò lórí. Bàbá ni ẹ má fíláàṣì àwọn ọba òkùnrin fi fíláàṣì ẹnì kọ̀ọ̀kan wa lágbára lọ́wọ́ Ọlọ́run títí ìgbà mẹ́ta ẹ̀ tún bá wà pàdé lórí ètò àlàáfíà Olúwa ó máa wà pẹ̀lú ẹ ṣé o ó dàbọ̀. Káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni wọ́n máa wọlé síbí bẹ́ẹ̀ ni tá a sì ní já yín ní tàmá. Ibi Ọlọ́run ti ń bẹ tí ẹ mú mi. Ẹ wo ẹjẹ́ àjọ débẹ̀ ẹjẹ́ àjọ kù. Iṣẹ́ ìdùn wa ṣe wà fún de ìyàn ńlá. Tí bàbá yìí tún sọ nípa orílẹ̀-èdè ìrànlọ́wọ́ tó máa dé bá àwọn tó fẹ́ ràn yín lọ́wọ́ tó máa ráyè tí olóògbé wa Ọlọ́run á jẹ́ ó dé bá àwọn wọn. owó tó ní wèrè tó kàn tá ló kó wèrè.